Ṣẹ́gun blessing ni ọmọ àṣekún owó ọ̀yà gbéra lẹ̀ ọ̀yà gbéra lẹ̀ ọ̀yà gbéra lẹ̀ òdìdí ọmọ ọlọ́jọ́ bí wàá dúpẹ́ lọ́wọ́ ọba tó jẹ́ ṣíṣayé sọmọ pórí ló gbàgbé tó fi jọba lù dárórí ló gbálùkò tó fi jọba òde kò sùn Ṣẹ́gun blessing orí ló gbé lékelèké tó fi jọba òde kẹfún orí ẹ ló gbé ẹ ò tó fi dakọrin ọba tí gbogbo ayé fẹ́. Happy birthday to you o ti ṣọdún èyí náà nù ọdún àràtà ọdún làárọ̀bì tí ọdún bá kọdún òpèrègbọ́n àmàwọ̀ tuntun wáyà ẹ̀ o lágbára ìlọ́wọ́ ọba onítọ̀rọ̀jọ́ onítọ̀rọ̀ mú láyé ayé tí ń fẹ́ ọ wá gbádùn ayé pẹ́ títí ọmọ sí apá rẹ̀ yóò sì mọ̀ kàní Àkúrẹ́ ńlẹ̀ olóyè mẹ́kun ọmọ àmúdálẹ̀ tí mo gbẹ̀nu pàní Àkúrẹ́ lómi méjì ẹgbẹ̀jẹ̀jì lálà àlà kan ti pèrí o nílé bàbá rẹ̀ àlà òdòmí ọmọ òṣètò ọmọ Àkúrẹ́ kẹ́ẹ̀mọ́mọ́ lálà àlà ẹ̀bẹ̀ náà kẹ́ẹ̀yẹ rẹ̀ ọmọ ọlọ́jà méjì tanná lóòjọ́ wọ́n bá ná torí tagún tán lé bàbá rẹ̀ wọn mọ́ náà ti mẹ̀sì àná yìí ọmọkùnrin Àkúrẹ́ ń tó kó bọ̀ ó má gàdá péré ọmọbìnrin Àkúrẹ́ ń tó dóbò ó foṣù mi ló pẹ́ fún ilé ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná yìí ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná gómìnà ilé ọmọ owó ọmọẹkùn tí fi torí ọmọẹkùn tí fi tìrùtìrù atẹ́ni tí ó pẹ́kun atẹ́ni tí ó tẹ́kun atẹ́ni tí ó rẹ́kun atẹ́ni tí ó jẹ́kun òkèrè níwá tí mọ̀nà jẹ́kun ilé bàbá rẹ̀ Ṣẹ́gun blessing ọmọ àṣekún owó nífojúsùn fún ọmọ tó bí láyé bọ́ọ̀ bá jí ire ni tó bá sùn ire ni gbogbo ayé ni gbọ́ akọrin ọba gbogbo ayé pátá ní fíọ́ ó ti kọrin fọ́ba ó ti kọrin fújòyè ó kọrin fáwọn ọ̀tọ̀kùn núùdù lágbára Ọlọ́run ọba ó wá ní báwọn dààmú láyé gbogbo ayé ti bẹ́ẹ̀ yọ wọ́n bẹ́ẹ̀ dúpẹ́ ọkùnrin lé bẹ́ẹ̀ dúpẹ́ obìnrin lé bẹ́ẹ̀ dúpẹ́ ọ̀ṣàmọ́ pé gbogbo ayé pátápátá lọ́mọ rírì Ṣẹ́gun blessing ambassador tèmi ni agbára ìyọ̀wọ̀ ọba kórìmọ̀jọ kanjúkú. Happy birthday to you o Ṣẹ́gun blessing ẹni bá ní òkú o bá ń sọ fún wọn gbégi gbígbẹ kí rojú yọwọ òkú ọpẹ kí yọmọ ìwò ajáde apẹrẹ tó rí hùn onírídìí gbogbo mi dúró láyé làlẹ̀kẹ̀ kí lójú bíbọ lókun lágbára Ọlọ́run ọba Ṣẹ́gun blessing ìbí òní bá ọ nílé ayé ọjọ́ tẹ́bí ń palẹ̀ òní sílé ọjọ́ tẹ́bí ń pọ̀nà òní rìnà happy birthday to you o èmi alámọ̀ o ọmọ alárẹ̀ ọ̀dẹ ìwó nìyẹn ọmọ odò ọba èmi ọmọ ológun dúdú tí fẹ̀nú kọrin ní kí ọ pé ọdún eléyìí kò ní já ṣe mọ́ láyé o.